Ilẹ̀ ìbàrẹ̀ báyẹn ní òré òtọ́ rí kàn lọ́tẹ̀ òní fá ìgbà tí yóò bọ́ ifá gbẹ́ni àjọsùn báyìí o. Awọn oníṣẹ́ báyìí fá yẹn gba oníṣẹ́ olùmọ̀lọ́kan lọ́kàn tí àwọn ọpọ́n ìta ọ̀run. Ìwọ̀ wò á lọ̀ tán. Ìwọ̀ wò á lọ̀ sí fá tí wọ́n bá lù ọ́ kẹ̀là sùn ní fá pọ̀ mọ́ lùmí sán o. Tí ọlọ́gbẹ̀rì bá lù ọ́ báyìí àdùpá ni kó lù báyìí ọ̀ ní fá tó bá jẹ́ pé kó lápọ̀ ọjà dé. Mo fẹ́ kà ní tí àná báyìí o. Ìrẹ́l